Ọlọ́run ló tún bá wọn láyé. Ọlọ́run ló tún bá wọn láyé. Wọ́n tún lékún ní ọdún kan. Wọ́n tún lékún ní ọdún kan. Wọ́n wá ń sọjọ́ mi léni. Wọ́n tún ṣe ọjọ́ mi léni. Léni náà. Léni náà. Farida Abdulkadir. Farida Abdulkadir. Farida Alhaji Farida Abdulkadir. Alhaji Farida Abdulkadir. Wọ́n sọjọ́ mi léni. Wọ́n sọjọ́ mi léni. Léni náà. Léni náà. A tún máa ṣe housewarming léni náà. A tún máa ṣe ìsílé léni náà. Kí Ọlọ́run jẹ́ kó re yìí ó mọ wọn lọ́wọ́. Kí Ọlọ́run jẹ́ kó re yìí ó mọ wọn lọ́wọ́. Kí wọ́n tẹ̀lé kí kò lò. Kí wọ́n tẹ̀lé kí kò lò. Kí wọ́n àlàáfíà lò. Kí wọ́n àlàáfíà lò. Kí wọ́n kórìírí àtayọ̀ lò. Kí wọ́n kórìírí àtayọ̀ náà lò. Àti gbogbo ìdùnnú wa. Àti gbogbo ìdùnnú wa. Olúwa máa ń jó ìbànújẹ́. Èyí ò ní wà bó ṣe rú èyí. Èyí ò ní wà bó ṣe rú èyí. Ó máa ń lọ́ta. Ó máa ń lọ́ta. Ìwádìí àwọn ẹlẹ́kọ̀ọ́. Ìwádìí àwọn ẹlẹ́kọ̀ọ́. Bóyá orí bá ti ń pọ̀ sí i. Bóyá orí bá ń pọ̀ sí i. Ọ̀tá ló máa pọ̀ sí i. Ọ̀tá náà ló máa pọ̀ sí i. He who will destroy another will receive, but have destruction awaiting him at the post of his success. Ẹni ìyówù. Ẹni ìyówù. Ọkùnrin ni. Ọkùnrin ni àbóbìnrin. Àbóbìnrin. Ó máa dúró síbi ìgbà gbèsè. Gbogbo àdéhùn ti bá ń bẹ nú ayé. Ọlọ́run àti àbò fún wa.
Mo je egbon si Farida ni odo ya mi aburo mi to dani omo alubarika ni omo teyan sumo teyan fole toro ni o ni wa o lewa o ni gbogbo kon ni teriba o nso omo to ngberaga se ko omo to ngberaga wa yo ni sumo le ni kolon wa wo alubarika to wa lara ati wa to wa lara yen ki ku ma pa Farida nkekere kọlọn gẹgẹ mi Farida gun tọmọ tọmọ ugbọ awọn ọmọ to bi kaye egbo ti won Farida wa nse birthday leni lagbara la wa ta ki lodun ka ki lodun to nbo ko ma ba awọn mori seku kaye ma ba mi fi Farida ko ma ba mi titi jin Farida gbogbo bi to ta ba le mo fi Farida oto okunrin na to bi orin na to mode na ta gba emi oni ko ku o amu ko ma gbe le woran ko ma bere ti Farida nse nita Farida omo Abdul Kadir ko ma bere to nse nita kọlọn wa wọla ale to ko yi ko wa lu ta ngbanjo kai ma ba mi fi titi ji
ko ma gba re lori omo o na ma gba re adanwo to ma ba to ma mi na lo ba mi lule yen tan gba njo ko lo ma je ko ri ko ma ra adanwo to ma bi jade like emi egun ka ye gbo ta awon omo e ko ma so dubule fa awon omo e won laisan ka awon omo e na ma gbo na omo lowo lagbara lohun ala ala mu antan salawa likan salawa ileka ile sala abaraka warbana taina di dunia sana tarbi arata sana tarbi asabana sabana muslim alikina misalimina la ila ila la sayyiduna umur rasulillah nabi sallallahu alaihi I don't know. I remember exactly that just 15 days, a long time. I wish you very many happy returns of the day. As we are doing a note, this is an edifice that I told you. We will do the research, we will prosper in this house, we will prosper and prosper and prosper and prosper and protect in God's mighty name. I wish the very best, the very best, the very best that I live and for people. We wish you all that we wish you well. I told you, I remember that very first day you were born. That very early morning, 3:30 a.m. in the morning. Just like yesterday. I wish you very, very many happy returns of the day in good health and prosperity. Okay, Funker. Hello, Tommy. Oko Riri, hello. Chief Mrs. Nisha, I tell you, okay, Oko Riri. Hello, I'm not going to you, my Roki. You're Roko Jesu. Gbogbo nkan to gbele aye se ni wa se Olorun asin de mi esi a ma re eyo titi lai lai amen te yawo baba won mi saye te the honor of ogidi and the bale of odomogun o dabo. Good afternoon everyone, my name is Toyin Shogoro, popularly called as the year of London. I'm here to celebrate Farida. I'm here to celebrate my one and only scholar. It's a double celebration today. I'm so happy today. I'm happy for her. I wish her all the best of luck. I wish her happy birthday, long life and prosperity, and good health. Farida, I wish you happy birthday in good health. Wealth, long life and prosperity. Almighty Jehovah will grant you all your heart desire. I'm so happy to be among the living. I came all the way from England to celebrate with my scholar. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Farida, igba odun odun kan ni o. Wa se opolopo odun laye. Inu owo ninu alafia eni eleni oni gba se omo ajina fun eje mu de dupe lowo gbogbo awon to nbo e wa layo e lo ni layo atalafia eni ba bo lori ri yo iri aje ti. I'm happy to be alive. I'm happy to be here today. Thank you. Ma loda eyo ni ma ko ma loda ninu were were Titi. Àwọn àmì ò tún gbà pé jájú lókúta. Jájú lókúta. Tọ́kílẹ̀sì ẹni tó wà sọ̀sẹ́sù láyé. Kájọ́ ẹni tó yanjú. Gbogbo ẹni bá ti yanjú. Gbogbo ẹni bá yanjú. Ọ̀tá máa máa pọ̀ ni. Ọ̀tá máa pọ̀ ni. Ọlọ́gbogbo ọ̀tá alájà Farida. I'm going to go to the hospital.
Adeshewa Deborah Asake omo oni lule fe omo oni jobo orun anti faida jeni ti o da o le ba ekun dodo e ko ma benin jade ko n foju tan pe ah mo keke lele no o ko mi mora pelu mi mo se kereto o ko mi mora pelu bi mi ko wo pe bawo lo mo ise ri tori won ju mi lo fa mo dupe lowo Olorun lori aye won mo dupe lori ise won mo dupe lori gbogbo to mi ato ti o mi loruko Jesu mi ni wa won ti loruko Jesu ogun won ati won ma bujade gbogbo awon aburo won ni awon omo won ni loruko Jesu gbogbo a sorire gbogbo awon ore won na loruko Jesu mi ni wa won ti loruko Jesu mo ni won ma ri ogolo iranlowo alaile niyan loruko Jesu mo lo ma jade fun gbogbo wa ase shamodo happy birthday my sister nko to se imowo to inspire me to ba jade lo to ba de odo mi lo ma wa ni o fe sai lo ru mi o fe ra computer o fe ra sugar o fe send e sepo ah gba to ya mo ni kuku ma gbe omi mo so ri ko ma to lo sepo mo fe lo ru gun mama hun mo fe lo ru gun baba hun gugu nko e mi ma mu sowo tu mi ma ni ara ile family do dey family e bo ran nko to wa se so kini ye o ma se every time to ba ro e ke sai lo se ko si family ah atoya ma se o ni ah family abi o ro pe mi o ran ti family because gbogbo nkan ti e family ni alajan wa develop interest ni mo mo wa pe ele o se o le ga e bi mi ma mo bi a mo because e yan to nje ko ni koko je ko e fun ra e a ko fe lo fun yan so mo se wa ni ah e ni je o mo yan le kon kon la re
Dada, il dit que tu as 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 dit que tu Congratulations, Emomi.
Happy birthday to you, Allah. Happy birthday to you. Many, many happy birthdays. Everybody calls me Duchess Meg. I'm here to celebrate with my big sis, House of Frida, Farida. Happy birthday, big sis. You are one in a million. You're sweet, you're nice. I just want to wish you happy birthday and congratulations on this massive house. I pray that the Lord continue to keep you, provide for you, and bless you with all of your heart desires. Congratulations, sis. Happy birthday. 51 years ago. What came to life? 51 years ago. You were full of hope, views, and expectations. Along the line, the Lord has been faithful. He's marking a birthday today, and we are glorifying God. That has been. I've only told us that the edifice is not on the Everybody that is happy.